Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn wọ́n pe ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́jọ́ lórí owó tí wọ́n yọ lórí owó epo tí iye rẹ̀ tó 400 billion naira. Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Serap ti pe ààrẹ Bọ́lá Tinubu lẹ́jọ́ lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo bẹtiró. Serap ní òun pe ààrẹ náà lẹ́jọ́ látàrí owó tí wọ́n kó jọ lórí owó epo tí wọ́n yọ. Tinubu kò gbọdọ̀ ná owó ìlú kúmọkùmọ, bẹ́ẹ̀ ó gbọdọ̀ lè ṣàlàyé bí ìjọba rẹ̀ ṣe ná owó ọ̀hún tí iye rẹ̀ tó 400 bílíọ̀nù náírà tó jẹ́ àfikún owó epo bẹtiró tí ìjọba rẹ̀ fi pamọ́. Ẹjọ́ yìí ló wáyé lẹ́yìn tí ìròyìn ní ìjọba àpapọ̀ fi 400 bílíọ̀nù náírà náà pamọ́ láàrin ọ̀sẹ̀ 4 péré tí Tinubu gorí àlééfà. Nínú ìwé ìpẹ̀jọ́ náà tó ní nọ́mbà rẹpẹtẹ, Serap ní ìpẹ̀jọ́ yìí ni àwọn pè ní ilé ẹjọ́ gíga kan tó kalẹ̀ sí ìlú Àbújá. Ó ní kí ilé ẹjọ́ náà kí wọ́n ṣàlàyé, kí wọ́n sì kọ lẹ́tà sí Tinubu wípé kó wá ṣàlàyé tẹnu rẹ̀ nípa bó ṣe fẹ́ ná owó ọ̀hún. Ó tún rọ ilé ẹjọ́ náà yìí pé láti kàn ń pa fún ààrẹ Tinubu láti ṣàlàyé lẹ́sẹẹsẹ bí yóò ṣe ná owó àwọn ará ìlú tí wọ́n yọ lórí owó epo àti gbogbo àwọn ìgbésẹ̀ tó rọ̀ mọ́ owó náà, wípé wọn ò gbọdọ̀ ná owó ọ̀hún ní bòńkẹ́lẹ́. Yàtọ̀ sí èyí, àjọ Serap tún bẹ ilé ẹjọ́ ọ̀hún kó rí i dájú wípé Tinubu ṣàlàyé àwọn ọ̀nà tí yóò gbé gbà tí wọn kò fi ní ná owó yìí ní ìnákùná, pàápàá jùlọ tí owó yìí kò fi ní bọ́ sọ́wọ́ àwọn jẹgúdújẹrá àwọn olóṣèlú wọ̀bìà. Ó ní nítorí Tinubu lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti rí i dájú wípé gbogbo owó tí wọ́n yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí àfikún owó epo ó wà fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò rọ́wọ́ họrí, tí ò sì ń ta, tí iye wọn tó 137 million níye. Bí ìjọba bá ṣe ná owó náà, àwọn aráàlú gbọdọ̀ mọ̀ sí i, nítorí wípé àwọn aráàlú wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti mọ̀ bí ìjọba ṣe ná owó. Nínú ìwé òfin tí wọ́n kọ ní ọdún 1999 tí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀, níbẹ̀ ló ti di mímọ̀ wípé àwọn aráàlú gbọdọ̀ mọ̀ bí ìjọba àpapọ̀ ṣe ná àwọn owó kan, wọn ò sì gbọdọ̀ ná owó ọ̀hún ní bòńkẹ́lẹ́, gbangba ni wọ́n gbọdọ̀ tẹ́ pẹpẹ rẹ̀. Wàyí o, ilé ẹjọ́ náà kò tíì kéde ọjọ́ tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀, ṣùgbọ́n o wọ́n ti pe ààrẹ Tinubu lẹ́jọ́ báyìí láti wá sọ tẹnu rẹ̀ lórí 400 billion naira owó orí owó epo tí wọ́n yọ